ètò Oyinmomo náà la ṣe wà. Tí a bá ríbi tí wọ́n ti ń sun ìjálá, a máa rí wípé àgbà ọdẹ, ọmọdé ọdẹ ló máa ń sun ìjálá. Kódà ẹlòmíràn tí ó nífẹ̀ẹ́ sí ìjálá gan tí ò kì í ṣe ọdẹ, a bá wọn sun. Torí wípé ìjálá máa sọ oríkì ọdẹ. A máa sọ iṣẹ́ ribiribi tí àwọn ọdẹ ti ṣe. A máa pe ìtàn àwọn ọdẹ alágbára tí wọ́n ti pa àwọn ẹranko ńlá bíi ẹfọ̀n, ọ̀gà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí a bá wo ìjálá, ìjálá jẹ́ ewì fún àwọn ọlọ́dẹ tí wọ́n máa ń lò, tí wọ́n máa ń kíra wọn nígbà tí wọ́n bá bímọ, ibi tí wọ́n bá ti ń ṣe àríyá àbí ibi tí wọ́n ti ń ṣe ọdún Ògún. Ìlù tí wọ́n máa ń lù sí ìjálá ni àgèrè Ògún, ṣùgbọ́n ibi tí wọ́n bá ti ń sun ìrìnàjò, àgbà ọdẹ nìkan ni ó ní ẹ̀tọ́ láti sun ìrìnàjò. Àwọn àgbàlagbà máa ń sọ wípé tí a bá rí ibi tí àgbàlagbà ti ń sun ìrìnàjò, tí ọmọ kékeré kan wá yọnu sí, àbí wọ́n fi orúkọ ẹ̀ sun ìrìnàjò, àbí ọmọ kékeré yẹn sun ìrìnàjò, àwọn àgbàlagbà sọ pé irú ọmọ bẹ́ẹ̀ kò ní pẹ́ tẹríbọ aṣọ. Ìrìnàjò jẹ́ ohun tí ó lágbára. Àwọn ògbójú ọdẹ ni wọ́n ń sun ìrìnàjò, àwọn àgbàlagbà ọdẹ ni wọ́n ń sun ìrìnàjò. Ó tàbí pé ìjálá àti ìrìnàjò ewì fún àwọn ọlọ́dẹ, ṣùgbọ́n wọ́n yàtọ̀. Torí wípé ìrìnàjò jẹ́ ohun tí ó lágbára. Bí ọlọ́dẹ bá kú, tí wọ́n bá ti tú ifọ̀ òkú ẹ̀, wọ́n wá pe àwọn ògbójú ọlọ́dẹ, àwọn alágbára ọlọ́dẹ, wọ́n á wá wọ́n sun ìrìnàjò fún ọdẹ tó ti kú náà. Èyí ló máa ń pè ní ìṣípá ọdẹ. Wọ́n wá ní kó wá ère kékeré tí wọ́n á mọ ìyí àjọ ọlọ́dẹ yẹn, wọ́n á fi sínú apẹ̀rẹ̀, wọ́n á kó àwọn ohun ogun tí ọlọ́dẹ yìí máa ń lò, tí àwọn ẹbí rẹ̀ kò mọ ìwúlò rẹ̀, wọ́n á kó sínú apẹ̀rẹ̀ yìí, wọ́n wá gbé fún èèyàn. Alẹ́ ni wọ́n á ní kó gbé ìṣípá ọdẹ náà lọ sínú igbó. Ìdí ni wípé bí ènìyàn bá fi ojú rí nígbà tí wọ́n bá ń gbé ìṣípá ọdẹ yìí lọ sínú igbó, ẹni náà kò ní là tí tó máa fi kú. Ẹni tó bá gbé ìṣípá ọdẹ yìí lọ sínú igbó, òun gan kò ní là títí tí ó fi kú. Wọ́n á gbé sínú igbó fún ọjọ́ méje. Lẹ́yìn ọjọ́ méje tí òjò bá rọ̀ sí, wọ́n á padà lọ sínú igbó náà, wọ́n á sun ìrìnàjò sí, wọ́n á sì dáná sun. Ṣé wá rí wípé ìrìnàjò kò kì í ṣe ẹrù ọmọdé? Tó ẹ̀yin aráalé, tí ẹ bá rí ibi tí wọ́n ti ń sun ìjálá àbí ibi tí wọ́n tún ń sin ìrìnàjò, ẹ máa béèrè dáadáa kẹ́ tó fẹnu sí o. Ẹ béèrè pé bóyá ìrìnàjò lélẹ́yìn ni àbí ìjálá, torí wípé ó léwu púpọ̀. Tó ẹ̀yin aráalé, ètò náà wà ní jù báyìí lọ. Títí a máa fi pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Wọ́n ní ire lójú owó rí, ire ní ojú olúkálùkù wa á máa rí gbogbo ibi tí a bá lọ, àmọ́ bá rí níbẹ̀. Orúkọ tèmi ò yí padà. Èmi ni Bọ́láńlé Onísítórì. Ẹ̀kọ́ ẹ̀gbọ́n ìtàn. Ó dàbọ̀.